ọmọ Yorùbá dénúdénú ní tọkàn fún wa ní pé fọ́tọ̀ fọ́ ti wà lórí pé kàmẹ́jì. Wọn ò ṣe lọ́ba, wọn ò ṣomi fún wa, wọn ò ṣọ̀nà fún wa. Àtúkọ̀wọ́ báńkì wò já lówó wa gbà. Àkówó báńkì àrówó gbà. Wọ́n jà wá lóde o. Wọ́n ti kó gbogbo wa sápò báyìí. Àwọn èèyàn ní wọ́n pàtẹ àwọn èèyàn rówó ara nǹkan ṣáájú wa. Bàbá ó ti di ká mọ gbóúnjẹ lọ́wọ́ ara wa báyìí o. Ara ti kàn ìlú òye ṣàwàdà tó bá wu ọ̀sẹ̀ tí mọ̀ ẹ̀ lè jẹun tàbí ẹ̀ ṣe ń jẹ yìí. Wọ́n gbà lọ́wọ́ yín ẹja dádúró ni. Wọ́n ti ń gbóúnjẹ láwọn yẹn, wọ́n ti ń jẹ oúnjẹ gbogbo báyìí. Ẹjọ́ sọ. Yorùbá nation, Yorùbá nation. Epo ẹ̀mí tẹ́ fi ń pa. Wọ́n ò tó fún ẹ lówó wa. Epo 1 litre àti owó méjì. Èló lẹ̀ fi ń pa. Àtọkọ. Ẹ níyàwó ẹ lọ́mọ. Èdè wo yé làwọn náà. Wàhálà ti dé, ìlú ti ń kanra. Ẹgbẹ̀wé. Bàbá kí lẹni sọ sí àwọn tó ń ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ yìí. Níta ní sọ náà ni pé wọ́n gbìyànjú. Ẹ̀hónú wọn ní ẹ̀jẹ̀ fi hàn. Níjọ́ ọ̀tẹ̀ wọn lọ́rùn ni wọ́n sọ. Wọ́n láwọn ò ṣe pọ̀ mọ́. Àwọn ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé lóòótọ́ ni ó tó gẹ́ àbí ò tó gẹ́? Ó tó gẹ́ wàhálà ikọ̀. Lóòótọ́ lára ní ìlú. Òótọ́ lára ni wá. Àrí owó náà àti kówó sí báńkì báyìí wọn ò fún wa lówó. Epo ńkọ́? Epo do wọ́n gógó. Epo owó 400 naira per litre. Wọ́n jẹ́ ìnira fún wa. Tó a ṣe mọ́. Tẹ́ ẹ bá fẹ́ gbowó ní POS, tẹ́ bá tiẹ̀ wá rí èló ni wọ́n ń gbà lórí 5,000 1,000. Lọ́yọ̀ọ́ yóò dópin láṣẹ Ọlọ́run. Àmín. Yóò dópin. Yorùbá nation. No election. Bàbá tó bá yá nísìnyí ẹ má jáde dìbò. No election. Kò sépo kò sówó, wàhálà dé kò sóúnjẹ, kò sépo. Ẹ̀yin ọlọ́kadà èló là ń repo èló là fi ń pa. Èló là ń repo èló là fi ń pa. Ìnilára yìí ti pọ̀ jù. Tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ bàbá. Tó tẹ́ wa lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn o, kò tẹ́ wa lọ́rùn o. Ọlọ́run ní jágba kámú yà. Ó bẹ́tà ká sọ̀rọ̀ jáde. Àní gba kámú yà. Láṣẹ Ọlọ́run yóò dópin lọ́jọ́ kan. Bí Ọlọ́run ṣe bùkún lẹ Yorùbá tó kò yẹ ká mọ nípẹ̀jú báyìí. Ìpẹ́jù yìí ti pọ̀ jù. Ní tó tún wá le tó borí gbogbo ẹ̀jú ni pé àtúnrówó ń ta mọ́. Kọ̀tán àwọn èèyàn tó bá gbèrò nísìnyí tó bá sọ pé 200 wọ́n ní sẹ́ gba transfer. Sí gbogbo àwọn èèyàn ló ní báǹkì ní lára pọ̀ ẹ̀rọ owó tuntun ẹ̀rọ alókùn.
kí wọ́n fẹ́ sọ̀lúdà àwọn olóṣèlú tí wọ́n pera àwọn olóṣèlú yìí náà sẹ́jà àwọn èèyàn burúkú yìí sáwọn òrówó tuntun náà ibo ni wọ́n fẹ́ lọ tí wọ́n lọ àwa adákẹ́ Awólọ́wọ̀ ní tásìkò bá tó gbogbo alápadà dìde tá a gbìjà ara wa ẹ̀yin ọlọ́kadà tẹ́ wà ń bí àti bọ́lọ́kadà kan sọ̀rọ̀ ó ní òun repo 1000 látàárọ̀ ó fi pa 1150 ọlọ́mọ ó níyàwó òun náà sì tún bẹ́ẹ̀ nu ara rẹ̀ àti láàfẹ́ wà lánàá àkáǹtì wo ni ọkọ̀ sí ara tá à ń sọ nìyẹn bàbá ẹ̀yin náà báyìí ní ìsìn ṣé bó ṣe rí tẹ́lẹ̀ ní orí ní ìsìn ni ṣé kò wáyé ká sọ̀rọ̀ ni àwọn kan ti jẹ àárọ̀ irú àwọn kan báyìí ní ìsìn oríire wọn ti jẹ àárọ̀ ní ẹsìn jẹ wọn oúnjẹ ọ̀sẹ̀ kì í tiẹ̀ ní bàbá sáwọn èèyàn rí wọn àǹjẹ́ bíi ti bàkán mẹ́ni àwọn èèyàn rí nǹkan kan jẹ mọ́ ìlú le ara ni àwọn èèyàn ẹ̀yin ọlọ́kadà ìgbà tó bá wá yá wọ́n wà máa fìlà rọ́ kí n fìlà ẹ tún polongo wọn ni pẹ̀lú fìlà ẹ̀sùn fìlà wọn ná fìlà ẹ̀wò wọ́n mọ pósítà wa lẹ̀ ní ìsìn o mo sì mọ bí wàá tún ṣe ẹ̀wò wọn fara nílùú tó máa ti wá ẹgbowó ẹ má dìbò fún wọn. ẹwà àwọn èèyàn láìsí ẹranko wọn kó wọn sórí ẹ̀gẹ́ ìlú ìmọ̀ ti bàjẹ́ ọlọ́mọ ṣàánú. wọ́n dìbò ìyá o ẹ̀wọ́ bí tẹ́ ẹ̀ ti ń rìn bọ̀ àwọn ẹ̀ ní ẹ̀kọ́sọ́kadà oyè ìyá aláṣọ tó ń rówó gbà ọkàn ránṣọ lásán ọyọ ìdílé kẹ́ ẹ sọ̀rọ̀. ọlọ́kadà wòye tó rí kó wòye tó fi pa oyè ó dópin. ìyá ọlọ́tí táwọn èèyàn sì mú tíbi jù tẹ́lẹ̀. sọ́ọ̀nì àwọn èèyàn rówó náà Yorùbá nation la fẹ́ Yorùbá nation la fẹ́ Yorùbá nation la fẹ́ Yorùbá nation la fẹ́ sẹ́ ìnilára yìí ti pọ̀ jù ìnilára yìí ti pọ̀ jù ẹ gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn olórí burúkú ni wọ́n ẹ wọ àwọn bàbá wa bí wọ́n ṣe ń bú ẹyin jẹ lórí ìrìn olórí ibú. àwọn olè jẹ bí. àwọn ọmọ ẹ wọ àwọn èèyàn bí ṣe ń bú ẹyin ẹ wọ ẹyin táwọn èèyàn ń jẹ ẹyin ẹ wo tí lù dà ẹ wo tí lù dà wọ́n ń bú ẹyin jẹ ìlú ti bàjẹ́. ẹyin tó funfun tí ẹ ti mọ̀ pé èsì ẹyin gidi ọlọ́mọ gbà wá. ẹyin crack ẹyin ló ní wàá jẹ ẹyin máa jẹ jẹjẹ máa sún àmù. olúwa. Mádìbò ó sórí ire ìyá aláṣọ sáwọn èèyàn rówó ra sọ ẹ má dìbò. ìyá alátẹ ẹkú oorun sáwọn èèyàn rówó mọ ọmọ skul ní ọmọ fàṣọ ìgbà tó jalè kò ní kò fìwé bojú jàfẹ́tọ̀ rẹ ni sáró òníwọ́ ni eléyìí ti pará tààrọ̀ àwọn èèyàn rówó náà wọ́n fìwé bojú má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Yorùbá nation. Bàbá kábíntà kí nǹkan ẹkú iṣẹ́ o orílẹ̀-èdè Yorùbá gbé wá o wọ́dúrópù lẹ́sẹ̀ kalẹ̀ yí àwọn èèyàn rówó ra nígbà tí òṣòwò ń gbòòrò Yorùbá nation láfẹ́ gbogbo ẹ̀ ọ yàtọ̀ gbogbo ẹ̀ ọ yàtọ̀. Yorùbá nation ẹ má dìbò. wọ́n lọ dìbò. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. No going back. Yes, Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Yorùbá nation. Ẹ má dìbò fọlọ́sẹ̀lú mọ́. Má dìbò bàbá mẹkáníìkì. Ẹ̀mí tẹ̀lé aláìsí agolo kan ní ìsìn. Wọ́n tàn wá ní o. Ẹ̀wẹ̀ tí gáàsì dà. Gáàsì 800 naira per kg. Ẹ ti bàlú jẹ́. 800 naira kg kan. Ẹ má dìbò fún wọn mọ́. Ọ̀pọ̀ fún wa ní kò sí bẹ́lẹ́fìtì kankan. Ìyá ọdún mẹ́rin míì wọ́n tún fẹ́ kó yín sí o. Ìyá ọdún mẹ́rin míì. Wọ́n láwọn ó somi fún yín ni o. Lórí irọ́ pálí ni. Wọ́n láwọn ó ṣe ná lórí irọ́. Wọ́n ṣe ná fún yín lórí irọ́. Ìyá ọdún mẹ́rin míì. Wọ́n ṣe títì lórí irọ́. Ẹ má dìbò fọlọ́sẹ̀lú mọ́ o. Wọ́n láwọn ó sojú ọ̀nà fún yín lórí irọ́. Wọ́n sojú ọ̀nà fún wa lórí irọ́ wọ́n sọ o. Wọ́n ń tan gbogbo wa jẹ ní o. Olórí ibú àwọn Epo 400. olórí ibú ni wọ́n. 400 per litre. Yorùbá nation la fẹ́ o. Ẹ má dìbò. Yorùbá nation. Yorùbá nation. Yes. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Àwọn Yorùbá nation pé kí wọ́n má dìbò pé wàhálà sì pọ̀ jù nílùú. Àwọn èèyàn rówó ná, epo wọ́n. Sáwọn èèyàn aṣọ mélòó lẹ ti tà láàárọ̀ yìí nígbà táwọn èèyàn ò lówó lọ́wọ́. Iṣu tí ò lè kó làwọn ìyá wa ń jẹ o. Ẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ wo oṣù ìlú ti bàjẹ́. Ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. Wàhálà ti dé. Yorùbá nation. Àwọn ìyá ni ò tún rówó gbà yìí o. Ẹ wo tí wọ́n ń jẹ. Ẹ wo tí wọ́n ti sọ lúdà ẹ̀ síwájú ọjà tí wọ́n ní. Kò sówó wọn kò sówó. Ẹ wá wo tí wọ́n jẹ. Ẹ wo pọ́ọ̀tì wọn. Ẹ wo pọ́ọ̀tì wọn. Ọlọ́run gbà wá. So etí wọ́n ń sọ ni pé kí Yorùbá ó dá dúró kí ìyà yìí ó lè dópin. Ṣé ó tó gẹ́ àbí ó tó gẹ́? Ó tó gẹ́ mọ̀ mí. Wọ́n ní ká Hausa bá Hausa lọ kí Fúlàní bá Fúlàní lọ. Kí Yíbò dá dúró kí Yorùbá ó dá dúró. Kí ìpọ́njú ayé wa kó tó gẹ́. Láṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe finú kan sọ̀rọ̀. Yóò dópin lórí èmi àti yín. Yóò ṣe rí bẹ́ẹ̀. Yorùbá nation ni o. Wo ẹ̀wà agolo méjì gàrí làwọn ọmọ pè. Ẹ̀wà agolo méjì èèyàn márùn-ún. Ọlọ́run ṣàánú. Ẹ̀yẹn àwọn mélòó ló jẹ àwọn agolo méjì? Lágbára Ọlọ́run yóò dópin. Ẹ wo àwọn èèyàn rówó ra nǹkan kan ará ní ìlú. Àwọn èèyàn rówó gbà ará ní ìlú. Ẹ wo iye tí epo ti jà. Wọ́n gbọ́jà kalẹ̀ adìyẹ ní o. Àwọn èèyàn wá o. Nígbà téèyàn jẹun láti ọ jẹun. Ẹ wo tí ìlú ti dàn. Yóò dópin iye eléso. Kí ló ṣẹlẹ̀? Bàrí agolo mẹ́ta. Láṣẹ Ọlọ́run yóò dópin. Wàhálà ti pọ̀ jù. Ìdí nìyẹn táwọn èèyàn á fi jáde pé Yorùbá nation la fẹ́. A fẹ́ kí Fúlàní ó dá wà, kí Ìgbò dá wà, kí Yorùbá ó dá ṣèjọba rẹ̀. Lágbára Ọlọ́run yóò káró sì gbọ̀n tù wá. So tí gbogbo wa ní ìsìn tá a bá là ń bẹ̀rù ká má jáde kò sí tí wọ́n ṣe fún yẹn kankan. Ànírógun ajínigbé Fúlàní jíyàn gbé lọ́tún lósì ní ìsìn kí làwọn ìjọba wa rí ṣe sí i. Ṣé bá ṣe á máa bá a lọ ní? Kó tó gẹ́ màmá ẹ sọ pé kó tó gẹ́ ó tó gẹ́. Láṣẹ Ọlọ́run yóò tó gẹ́ lórí yín àtèmi yóò tó gẹ́ àti gbogbo àwa tá a bá nífẹ̀ẹ́ sí tá à ń ṣe yìí. Yorùbá nation èso ni oyè léso nílùú orójújú ló ń tóró.